Ẹ kú dédé àsìkò gbogbo tí ẹ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa, olùfẹ́wọ́ wọn, alátìlẹ́yìn wa, olùpamọ́ wa, ọlọ́run aláàánú wa, a fi ìyìn àti ọlá fún orúkọ yín o. A dúpẹ́ fún àánú ńlá àti àrígbà o tí ẹ fi mú wa wà láyé, mú wa wà láàyè, mú wa wà láàyè tí ó tọ́ àti àyè tí ó yẹ. Ògo ni fún orúkọ yín nítorí pé ẹ tún jẹ́ kí a rí ọjọ́ ìṣẹ́gun àkọ́kọ́ nínú oṣù ìkẹfà. Ògo ni fún orúkọ mímọ́ yín. Ọ̀rọ̀ tí a ó gbọ́ lénìí, Ọlọ́run jẹ́ kó ṣe ọkàn àti ara wa ní rere o, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́. Torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ, èní ọjọ́ ìṣẹ́gun ọjọ́ kẹta oṣù kẹfà. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ wípé ìyìn ohun èlò ìjà, ìyìn ohun èlò ìjà. Àmọ́ àkọ́sórí wa nínú ìwé Àìsáyà orí ìkarùndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkíní. Àìsáyà orí ìkarùndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkíní. Olúwa, ìwọ ni Olúwa mi, èmi gbé ọ ga, èmi ò yin orúkọ rẹ, nítorí ìwọ ti ṣe ohun ìyanu. Ìmọ̀ ìgbàanì, òdodo àti òtítọ́ ni wàyí. Àmú bíbélì kíkà wa tòní nínú ìwé Kíróníkù kejì orí 20 ẹsẹ̀ ìkíní dé ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n. Kíróníkù kejì orí 20 ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n. Ṣùgbọ́n a ó ṣe pépèpé nítorí àkókò wa. Ó sì ṣe lẹ́yìn èyí tí àwọn ọmọ Áábù àti àwọn ọmọ Ámórì àti nínú àwọn ọmọ Édómù pẹ̀lú wọ́n gbé ogun tọ̀ Jèhóṣáfátì wá o. Ìkẹta, Jèhóṣáfátì sì bẹ̀rù, ó sì fi ara rẹ̀ sí láti wá Olúwa, ó sì kéde àwẹ̀já gbogbo Júdà. Ìkẹrin, Júdà sì kó ara wọn jọ láti wá ìrànlọ́wọ́ lọ́wọ́ Olúwa pẹ̀lúpẹ̀lú. Wọ́n ń wá láti inú gbogbo ìlú Júdà láti wá Olúwa. Ìkẹwàá, ǹjẹ́ nísinsìnyí kíyèsí, àwọn ọmọ Ámónì àti àwọn ọmọ Móábù àti àwọn ará òkè Séírì tí ìwọ kò jẹ́ kí Ísírẹ́lì gbógun tì nígbà tí wọ́n jáde ti ilẹ̀ Íjíbítì wá, ṣùgbọ́n wọ́n yí padà kúrò lọ́dọ̀ wọn o, wọn kò sì run wọ́n. Ìkẹtàlá, gbogbo Júdà sì dúró níwájú Olúwa pẹ̀lú àwọn ọmọ wẹ́wẹ́ wọn, obìnrin wọn àti àwọn ọmọ ọmọ wọn. Ìkáǹdógún, ó sì wí pé ẹ tẹ́tí sílẹ̀ gbogbo Júdà àti ẹ̀yin olùgbé Jerúsálẹ́mù àti ìwọ Jèhóṣáfátì ọba, báyìí ni Olúwa wí fún yín o. Ẹ má bẹ̀rù o, bẹ́ẹ̀ ni kí ẹ má ṣe fòyà nítorí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn yìí o, nítorí ogun náà kì í ṣe ti yín o, bí kò ṣe ti Ọlọ́run. Lọ́la sọ̀kalẹ̀ tọ̀ wọ́n o, kíyèsí, wọn ò gba ibi ìgòkè sísì wá, ẹ̀yin ò sì rí wọn pẹ̀lú ìpẹ̀kun odò náà níwájú aginjù Jẹ́rúélì. Ẹ̀yin kò sì ní ìjà nínú ọ̀rọ̀ yìí rárá o. Ẹ tẹ́gun, ẹ dúró jẹ́ kí ẹ sì rí ìgbàlà Olúwa lọ́dọ̀ yín, ìwọ Júdà àti Jerúsálẹ́mù. Ẹ má ṣe bẹ̀rù o, bẹ́ẹ̀ ni kí ẹ má sì ṣe fòyà lọ́la. Ẹ jáde tọ̀ wọ́n lọ, Olúwa yóò sì pẹ̀lú yín. Ogún, wọ́n sì dìde ní kùtùkùtù òwúrọ̀, wọ́n sì jáde lọ sí aginjù Tẹ́kùà. Bí wọ́n sì ti ń jáde lọ, Jèhóṣáfátì dúró, ó sì wí pé ẹ gbọ́ tèmi o, ẹ̀yin ará Júdà àti ẹ̀yin olùgbé Jerúsálẹ́mù, ẹ gba Olúwa Ọlọ́run yín gbọ́, bẹ́ẹ̀ ni a ó fi ẹsẹ̀ yín múlẹ̀. Ẹ gba àwọn wòlíì rẹ̀ gbọ́ o, bẹ́ẹ̀ ni ẹ̀yin yóò sì ṣe rere. Ìkejìlélógún, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kọrin ìyìn sí Olúwa, Olúwa yan ogun ẹ̀yìn ti àwọn Ámórì àti Móábù àti àwọn ará òkè Séírì tí ó wà ní Júdà, a sì kọlù wọ́n. Ìkẹtàlélógún, àwọn ará Ámórì àti Móábù sì dìde sí àwọn tí ń gbé òkè Síríà láti pa àti láti run wọ́n túútúú. Nígbà tí wọ́n pa àwọn tí ń gbé òkè Síríà run tán, ẹnì kìíní ó ṣe ìrànlọ́wọ́ láti run ẹnì kejì. Ìkẹtàdínlọ́gbọ̀n, nígbà náà ni wọ́n yí padà, gbogbo àwọn ọkùnrin Júdà àti Jerúsálẹ́mù àti Jèhóṣáfátì níwájú wọn. Wọ́n padà lọ sí Jerúsálẹ́mù pẹ̀lú ayọ̀, nítorí tí Olúwa ti mú wọn yọ̀ lórí àwọn ọ̀tá wọn. Wọ́n sì wá sí Jerúsálẹ́mù pẹ̀lú ohun èlò orin àti dùrù àti ìpè sí Olúwa wọn. Wàyí ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ ìṣẹ́gun. Ìyìn jẹ́ ohun èlò tí a máa ń lò tí a fi máa ń yí àwọn ìṣẹ̀lẹ̀ padà, èyí tí ènìyàn ti rí gẹ́gẹ́ bí kò ṣeé ṣe.
Nínú bíbélì kíkà wa tòní, àwọn orílẹ̀-èdè alágbára mẹ́ta kan dìde sí Jèhóṣáfátì àti àwọn ọmọ Júdà. Ìṣẹ̀lẹ̀ náà jọ èyí tí kò ní ìrètí, ṣùgbọ́n Olúwa sọ fún Jèhóṣáfátì pé kí ó fi gbogbo ìjà náà sílẹ̀ kí ó sì yan àwọn akọrin sí iwájú ogun láti máa yin òun. Sí ìyàlẹ́nu àwọn ọ̀tá wọn para wọn run o. Ohun tí àwọn ọmọ Júdà tí wọ́n kàn ní láti ṣe ni pé kí wọ́n kó gbogbo ìṣúra tí àwọn ẹgbẹ́ ogun mẹ́tẹ̀ẹ̀ta kó dání wá sí ojú ogun. Nígbà tí a jù Pọ́ọ̀lù àwọn Sílà sínú túbú láìṣẹ̀, wọ́n ń ṣe àmúlò ohun èlò ìyìn yìí o. Bí wọ́n sì ṣe ń yin Ọlọ́run, ìdè wọn jábọ́, ilẹ̀kùn túbú sì ṣí. Iṣẹ́ àwọn àpọ́stélì orí 16 ẹsẹ̀ 25 títí dé ẹsẹ̀ 26. Mo gbàdúrà ní orúkọ tó ju gbogbo orúkọ lọ, bí o ṣe ń lo ohun èlò yìí, gbogbo ìṣẹ̀lẹ̀ tí kò ní ìrètí nínú ayé rẹ yóò yí padà sí rere fún ọ. Olúwa yóò sì ṣe ìkáàánú. Olúwa yóò fi ìkáàánú rẹ̀ dípò ijó fún ọ, yóò sì fi ayọ̀ kún ọ ní orúkọ Jésù. Nínú ìwé Jóṣúà orí 6 ẹsẹ̀ 2 dé 5, odi Jẹ́ríkò di títì gẹ́gẹ́ bí ààbò kúrò lọ́wọ́ àwọn ọmọ Ísírẹ́lì. Ọ̀nà àbáyọ kan ṣoṣo ni láti tẹ́gun, èyí tó lè tó ìwọ̀n oṣù díẹ̀. Ọlọ́run ẹ̀wẹ́ fún Jóṣúà ní ọgbọ́n láti mú kí odi Jẹ́ríkò náà kí ó wó lulẹ̀ láìsí ohun èlò ti ara kankan láàrin ọjọ́ 7. Nígbà tí àwọn ènìyàn náà hó kù lẹ́yìn tí àwọn àlùfáà ti fọn ìpè, odi náà wó lulẹ̀ bẹ̀rẹ̀bẹ̀. Ìwé Jóṣúà orí 6 ẹsẹ̀ 20. Tí o bá kọjú ìpèníjà yòówù, o kò sì rí èsì, kódà lẹ́yìn ìgbà tí ìwọ ti gba àdúrà tó ti gba àwẹ̀, a jẹ́ pé ó yẹ kí o yin Ọlọ́run nìyẹn. Nígbà tí gbogbo nǹkan yòókù bá kùnà, ìyìn kò lè kùnà rárá o. Ìyìn máa ń fa ìwàláàyè Ọlọ́run wá sílẹ̀. Inú ìyìn àwọn ènìyàn rẹ̀ ló sì ń gbé. Orin Dáfídì orí 22 ẹsẹ̀ 3. Nígbà tí o bá yin Ọlọ́run, a ó gbé àwọn ogun wá fún ọ, yóò sì dìde nítorí rẹ. Ìyìn máa ń mú ayọ̀ wá sí àyíká rẹ nì. Pẹ̀lú ayọ̀ ni a ó fi rí ọ̀nà àbáyọ, tí a sì fi ayọ̀ fa àwọn èsì jáde láti inú kànga ìgbàlà. Ìwé Àìsáyà orí 12 ẹsẹ̀ 3. Ní ìwọ̀n bí ọ̀tá bá lè jẹ́ kí ènìyàn kún fún ìbìnújẹ́, ó lè jí ìyanu ẹniyẹn náà lọ nìyẹn. Níwọ̀n ìgbà tí Hánà wà nínú ìbìnújẹ́, ilé ọmọ rẹ̀ wà ní ṣíṣí pa. Ẹ̀wẹ̀, ní kété tí ó dìde tí ó nu ojú rẹ̀ nù, tí ó sì kún fún ayọ̀, Olúwa rántí rẹ̀. Ìwé Sámúẹ́lì kìíní orí 1 ẹsẹ̀ 10 dé 19. Olùfẹ́, ǹjẹ́ o ń retí ohunkóhun láti ọ̀dọ̀ Ọlọ́run bí? Ǹjẹ́ o fẹ́ àyípadà nínú ọrọ̀ ayé rẹ bí? Dẹ́kun kíkùn, dẹ́kun àròyé ṣíṣe, dẹ́kun fífa ojúro, mú àmúlò ohun èlò ìyìn. Ọlọ́run yóò sì rántí rẹ̀, yóò sì bùkún rẹ̀ ní orúkọ Jésù. Àmín. Kókó àdúrà: nígbà tí ohun gbogbo bá kùnà, gbìyànjú láti lo ìyìn. Bàbá Ọlọ́run ìyanu, mo gbàdúrà wípé oore ọ̀fẹ́ láti máa lo ìyìn láti fi ṣílẹ̀kùn ohun gbogbo tí mo fẹ́ láti ọ̀dọ̀ rẹ. Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi o. Má ṣe jẹ́ kí n máa kùn, kí n má fa ojú ro, ṣùgbọ́n fún mi ní oore ọ̀fẹ́ láti lo ìyìn, àti pé nígbàkúgbà tí mo bá ti lo ìyìn, máa ṣílẹ̀kùn fún mi. Ọlọ́run yóò sì ṣe bẹ́ẹ̀ fún wa ní orúkọ Jésù. Olúwàbùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa share, ẹ máa comment nípa ẹ̀, kí àwọn ènìyàn kan lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ó dàbọ̀.